tó gbogbo ẹ̀yin yẹn wá ikú dédé àsìkò yẹ káalẹ́ káàárọ̀ ẹ káàsán gbogbo ìgbà tá a bá bá yín àṣé béèyàn bá máa jó lórí kó jó lórí tí ó bá fẹ́ jó lórí kúkú fi ilẹ̀ bẹ́ẹ̀ ni àkúkú òbí ọ̀sán ṣẹ́ ràdàràdà àìfẹ́ kú ó sàn ju pé wọn ò bí kókó má joyè ìdílé bàbá ẹ̀. Ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu gbé báyìí ó ti dá wàhálà lẹ̀ ní North. The decision of Bọ́lá Ahmed Tinubu has thrown Northerners into a serious problem. Bẹ́ẹ̀ ni serious one. Nígbà yìí wọ́n tó mọrú ipò tí wọ́n wà. Then they begin to confess, expose the top secret. Wait and watch the video. Ẹ farabalẹ̀ kẹ́ wá wo fídíò. Ibi tí wọ́n ti ń kà those guys that we thought that ọmọ North ni wọ́n ọmọ Benin ni Benin náà ti kó wọn wá South Africa ni ọmọ kìnìkan náà ti kó wọn wá àṣé ò rí bẹ́ẹ̀. It is not true. This guy are real Fulanis. Ṣé fẹ́ gbọ́? Fídíò wà bí ẹ̀rí ń bẹ bí. Not only being a Fulanis, they are Muslims. Then you will need to know why they are doing this. The secret is already exposed. Because of a decisive decision. Ìpinnu tí Bọ́lá Ahmed Tinubu gbé báyìí, ìgbésẹ̀ tó gbé lórí wọn pé lóòótọ́ mo wí fún yín, ẹ fẹ́ ìdàjọba mi rú, ẹ fẹ́ kó bá mi. Tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà sì dìde, mo ti post fídíò kan nínú channel mi kejì. Ẹ̀gbọ́n kan táwọn àgbààgbà nígbà ṣe mọ̀ pé èmi a máa sọ pé akíkanjú gan ò lè dókunṣẹ́, àtìlẹ́yìn ní máa ń pọ̀ jù. Nígbà tí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá dìde, táwọn gómìnà ò lọ́pṣọ̀n náà, but àwọn ọba sì lọ́pṣọ̀n láti sọ pé àwọn sọ́pọ̀tì ẹ̀ kò sí máa ṣe. Ọba lọ́sọ̀pọ̀ ẹ̀rù kò sí ohun tí olóṣèlú kankan máa ṣe fọba kan. Àmọ́ wọ́n ṣetán, wọ́n wá dìde pé tó Bọ́lá Ahmed Tinubu àwa ṣetán láti tẹ̀lé ẹ, ibi tó ọba lọ làwọ́ lọ, èèyàn rẹ ní òjé nìyẹn wa, ẹbí rẹ ní òjé bí wa. Eléyìí fún this gave Bọ́lá Ahmed a moral and mind to stand wípé níbo eléyìí ló mú kí wọ́n máa kà ó àtolóṣèlú àtolóyè traditional rulers nílẹ̀ wọn lọ́hùn wọ́n ti bọ́ ta, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú àṣírí táwa ò mọ̀, àṣírí wọn mọ́ra wọn. Ẹ wá wo fídíò. That means these people knows themselves. Wọ́n mọ̀ pé ọmọ lágbẹ́já wà ń bẹ̀, ọmọ tẹ̀mẹ̀dú wà ń bẹ̀, ọmọ làkàṣègbè wà ń bẹ̀. Ẹ jẹ́ gbìyànjú kí n kó fídíò yìí pọ̀ sójú kan náà. Kí wá nìdí tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀? Ẹ kọ́kọ́ wo fídíò yìí. Mò ń bọ̀, tí n bá dé, òun rèé. Ẹ bá ń wo fídíò yìí. Ẹ gbọ́ ìdí. Eléyìí tá à ń pè ní Gumi Ṣèyíkì tí wọ́n á sọ pé àwọn kẹ́kẹ́. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ìdí tó fi dé àwọn ará bíi tí wọ́n fi ń ṣe irú iṣẹ́ yìí. Òun rèé. Ẹ̀ ń ṣòmẹ̀. Negotiate with them instead. The causes of all this chaos is because they are not included in the budget. So USA attacking them will cause more chaos in the country. The best solution is negotiation with them, and they should be included in the budget. And we knew only negotiation can solve these issues. Give them whatever they want for peace to reign. Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbọ́ nǹkan tí olórí àwọn terrorist sọ? Ọ̀gágun Gumi Gagurabi Kankobi léyìí táwọn ọmọ Ìbàdàn gbé wọ̀lú Ìbàdàn. Ẹ má jẹ́ ń tẹ̀yìn, ẹ lọ sí Bàràpá nísìnyí, ẹ máa gbọ́ ìròyìn tó wà ń bẹ̀. Látàrí pé Gumi wọlé, àsìkò yẹn fídíò ẹ̀ ń bọ̀, ẹ̀rí ẹ̀ ń bọ̀, á gbé jáde láìpẹ́, ẹ̀yin olólùfẹ́ wa.
tá a sọ fún àwọn àgbààyà tí wọ́n pera wọn ní mùsùlùmí, àwọn ajégini arìngini, àwọn olóògùn tí wọ́n pera wọn ní mùsùlùmí, tí wọ́n lọ gbé ogun mi wọlé sọ́tán. ìyìn ibẹ̀ kọ́ mò ń lọ. ẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ti dá lóhùn ni mo fi sọ pé àní náà yín o, fúnra yín la máa fúnra yín lóògùn jẹ. gbogbo ẹrù ọ̀rọ̀ tí El-Rufai ń sọ tó ń pariwo tó lóun tó àṣírí bí Bọ́lá Ahmed ti sọpọ́ọ̀tì wọn bí wọ́n ṣe kó bandit wọlé 2014 2013 2011, ọ̀rọ̀ àṣírí fúnra wọn náà bẹ̀rẹ̀ sí ní tó àṣírí ara wọn. Bọ́lá Ahmed ẹni ó sọ̀rọ̀, Bọ́lá Ahmed ò tẹ́ni tí ń fún lówó òun náà ní ṣọ́tán. kò sì gba ti Bọ́lá Ahmed Tinubu débi pé yóò sọpọ́ọ̀tì ẹ̀, wọn ò sí nínú kákọ́ọ̀sì kan náà. àmọ́ básìkò ẹ̀fún bá fẹ́ múyàn yóò múyàn, torí pé ẹ̀dá tó bá ti dalẹ̀ yóò bálẹ̀ lọ. òun rèé ẹgbọ́n nǹkan tí wọ́n sọ. The former governor of Kaduna State, Nasiru, in an interview making false and fictitious claims that bandits in Kaduna were paid over R1 billion to be pacified, not to attack, not to kill, and not to kidnap people. The first question is, who is the architect of appeasing and pleasing bandits? He was the one. All of you journalists in Kaduna, you are all witness to years ago when he made the pronouncement, and it's even there in video, where he on up to appeasing bandits in Kaduna State under order to launch attacks. So he's the engineer, he's the architect, he is the author of conditional cash transfer to bandits, if there is any person like that, if there is any word like that you can use. Secondly, he is portraying as if during his time there was peace. This was the same man who took his son to Capital School, which is just some 5 minutes away from this house. A stunt to show that he is a grassroots politician. Few months after, he removed that boy on the ground that there is insecurity in the very state which he was presiding over. Since the coming of Governor Obasanjo, yes, we cannot say we have 100% peace and security in Kaduna State. There are pockets of attacks still going on in some specific points within the state. But you cannot compare the relative peace, stability, and calmness we have now with the terror and bloodshed that happened when Nasiru was the governor of Kaduna State. The former governor of Kaduna State, Nasiru, and an eastern part of Nigeria, are not from Congo, they are not from Malawi, they are not from Namibia, they are not from Egypt. They are northerners and they are Muslims. The bandits in the northwestern part of Nigeria, they are not from Senegal, they are not from Mali, they are not from Morocco, they are not from Guinea or Guinea-Bissau. They are Fulanis from the northwestern part of Nigeria. So it is for us to solve the problem. It is not for anybody to solve the problem. They are not speaking Chinese, they are speaking Fulani language. They are not speaking Spanish, they are speaking Hausa language. They are not speaking Mandarin, they are speaking Kanuri languages. When will the North sit down and address the whole of these bandits and terrorists? Are not more than 5,000 people. The terrorists killing people
eastern part of Nigeria are not from Congo. They are not from Malawi. They are not from Namibia. They are not from Egypt. They are northerners and they are Muslims. The bandits in the northwestern part of Nigeria, they are not from Senegal. They are not from Mali. They are not from Morocco. They are not from Guinea or Guinea-Bissau. They are Fulanis from the northwestern part of Nigeria. So it is for us to solve the problem. ẹ̀rọjú ayé àbẹ́ ẹ̀gbọ́ ẹ̀rù fàáyí tó bọ́ta tó ń fọ́ pátápátá bí èyí tí wọ́n fata àjọsìn rẹ̀ dì í tí wọ́n fi géré okó ẹ̀ ṣe bí ẹ̀rù fàáyí kò sẹ́ni tí ọ̀mọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ nígbà tí wọ́n fi ń lọ bá tí àwọn ẹrùfàáyí fi kó àwọn èèyàn wọlé gbà yẹn lọ́hùn-ún àwọn òròyìn kọ̀ọ̀kan gbé e ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá yìí sọ àwọn tó jẹ́ iléeṣẹ́ ìròyìn tó jẹ́ tìjọba wọn kì í gbé e ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń tú lásìkò yìí nítorí social media ni torí bó ṣe ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ làwọn kan ń fídíò ẹ̀ bẹ́ẹ̀ làwọn kan ti wà lórí live lórí TikTok àwọn kan ti wà ní live lórí Facebook àwọn kan wà ní live lórí Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn kan wà live lórí YouTube tí wọn kì í sì ṣoníròyìn tó yẹ pé bóyá àǹfààní tí wọ́n ní ni pé wọ́n lówó ra fóònù lásán ni fóònù gbàǹgbà aláfọwọ́sún ó ti yé yín. That is why the information spread so speedily, not like before. O tó lè rí àwọn iléeṣẹ́ ìròyìn lálálálá tí wọ́n gbèrú àwọn òròyìn yìí ọ̀pẹ ẹ̀gbọ́n ẹ̀hùn pé sẹ́nétọ̀ yìí sọ ọ̀làgìmọ̀ ọ̀rọ̀ lórí wípé àwọn ará abíyì ẹbẹ́ yìí lọ níròyìn. Why should somebody like Gumi saying that government should include the bandit in the budget? If not, they are not citizens of Nigeria. Tí wọn kì í bá ṣọmọ Nàìjíríà. Láti ń pariwo kíní láti kọ́ kíní kan láti kọ́ lóòótọ́ is true. Many came from all those countries. But àwọn eléyìí gangan Fúlàní ni wọ́n ń sọ tó jẹ́ ti Nàìjíríà. Ẹ wo báwọn èèyàn wá ṣe ń ṣe nísìnyí. Èmi pariwo fún yín torí káàsù bá pé bí mo ṣe máa ń sọ tààrẹ ni làájá. Ẹ dákun mò ń fà àkókò yìí bẹ̀ yìí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi ẹ pariwo lóyè Sunday Adéyẹmọ kó wálé kí Tinubu túlẹ̀. Then ẹ̀yin tẹ́ ń ṣèrànlọ́wọ́ fún wa ẹ má dúró ẹ jọ̀ọ́ ẹ̀yin pàápàá yìí tẹ́ wà lóyìnbó tẹ́ ní àǹfààní àti pè àti sọ̀rọ̀ ẹ máa fi fóònù nọ́mbà mi sórí kíní yìí ẹ ṣèrànlọ́wọ́ fún àwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá bí bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí à ń fẹ́ kọjá lọ sílùú Ìbàràpá ìlú tí àlàáfíà jọba jù nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ nìyẹn bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ń bẹ̀ ò dáa national newspaper ò ní gbé o àwọn ọmọ wa kéékèèké tó wà ń bẹ̀ náà jù sí wa ṣùgbọ́n à ń retí pé kárí àwọn àgbààgbà abẹ̀ sọ̀rọ̀ kí wọ́n fún wa ní confam ṣùgbọ́n wọ́n fún wa wọn ò fún wa a máa balẹ̀ sọ́dọ̀ wọn láìpẹ́ ẹ gbọ́ ọmọ Yorùbá àmọ́ ẹ ṣìnà lọ́wọ́ fún wọn ń tẹ́ ẹ bá ní má sọ pé wàá lóyìnbó kò lè kàn irọ́ lọ́pàá tí ò léèyàn Nàìjíríà ẹni bá kọ́ bá kà wọ́n kan tí ó kàn ẹ́
ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ wà ní òyìnbó lọmọ yín wà Nàìjíríà tó jẹ́ pé ẹ lọ sọ́ọ̀gù lọ́hùn tí wọ́n bá palẹ̀ ọmọ yín méjì mọ́ kí lẹ rò kó máa ṣẹlẹ̀ yes ẹni ó níyàwó ń bí tóun lọ ọ̀hún tó bá palẹ̀ ìyàwó mọ́ kí ló máa ṣẹlẹ̀ ó máa fi ìyàwó ẹ̀lẹ̀ ẹni ó lọ́kọ ń bí tó lọ ẹjá dìde ká ní àwọn local hunters wa lọ́wọ́ àwọn ọba wa ti dìde nísìnyí wọ́n ti mọ̀ ọ́ lọ́nà torí Tinubu ti dismantle everybody kò sí ọlọ́pàá tó ń ṣọ́ wọn mọ́ ọlọ́pàá nìkan ló sì àti sójà ló láǹfààní àti gbé AK-47 gbogbo àwọn àmọ̀tẹ́kùn àwọn local hunter ìbọn paspo tàbí ìbọn tó dún fún bíi 5, 6, 7 round ní òun AK-47 continuous speeding abájọ tí wọ́n fi dìde bó ṣe yẹ kó rí nìyẹn bó ti wà nílìkì bẹ́ẹ̀ lọ́wọ́ à ń gbàǹjà ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ orílẹ̀-èdè Yorùbá àkókò wa rèé kí Trump ọ wá kó tẹ̀ ọkọ́ destroy wọn nítorí kíni bó bá sì ń bọ̀ kó má bá jọba Nàìjíríà negotiate kí wọ́n ṣiṣẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n kàn lè ní identity tí ó fi mọ̀ pé this is Nigeria soldier because àwọn èèyàn yìí aṣọ Nigeria soldier náà ń wọ̀ jù but nevertheless àwọn tá a ṣe security yìí mọ̀ wọ́n tẹ́ ẹ bá rí wọn wọ́n yàtọ̀ sí Nigeria soldier mọ̀ nǹkan tó kàn lè mọ̀ kí l identity yìí ṣùgbọ́n àti àwọn intelligent things kó má bàa dàbí tijọ́sí tí wọ́n leak secret wọn torí Nàìjíríà ti kó ẹran mérò àwọn repentant soldier tí wọ́n kó pọ̀ jọ́sí wọ́n ti di terrorist láàrin sójà ni wọ́n ṣe ń pa àwọn sójà ẹ ṣe gbogbo ọmọ Yorùbá ẹ bá mi pín ètò yìí ẹ dákun ẹ rí bí wọ́n ṣe ń sunkún tí wọ́n ń pariwo bí wọ́n sì ti ń para wọn láàrin ara wọn ẹ̀fún àbẹ́ẹ̀dì ìyẹn ọ̀tẹ̀ káyé kí wọ́n máa ṣe lọ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ èso